to gege bi oyin kon te wa lo bai pe awon lesi musulmi won ti le bai lati se adua a si tun meti won se meti awon oni sango ati awon ni isese lawon kawon na wa lati wa se ohun gbeyin fun baba wa de emi to waja. Anfani o si fun wa lati wonu ibe na nigba ti won si ti lekun ton gba ti ki awon ni wo yin wole sugbon amo po to ba ti ton a si ma mo nkan to nlo ati bi ti o ma lo te baba si okay, yeah, I'm fine. Oh, you can't even business, you're back. Last one, bye.